Aṣíwájú Ọlájẹ́ Kúndayọ̀ ẹ káàbọ̀ Ọlábídé Ọládúnjoyè Timothy Louis A.Y. Ezekiel ẹ káàbọ̀ sórí ètò yìí. My Lord, you are good. You are good. My Lord, you are good. Ba sale aye Oluwa ro. Kola baba tun de e ka bo sori eto yi. You are good, my Lord, you are good. Adunni Sulaiman awakan. Hey, Idima, Oluwa o seun baba. The princess fem bloodline e ka bo sori eto yi. Alimotu sodun ke. Tinu beauty to trendy. Eku ojo meta sister mi to beautiful. Tinu ola la wa ojolo. Soyin oye wole Adedugbe e ka bo sori eto. Mo ready ki Ade lo soyin Obaze my beautiful sister e ka bo sori eto yi. Indima oyin Ekins e ka bo. Thank you my darling sister. Latifa Tolubodun e ka bo sori eto. Marian Ajayi Edara Edara si mi Edara Toyo Styles Captain Ojo Ola Tokunbo Oluwa Edara Ago Mercy. You are not late, so I'm just starting, my darling sister. You welcome. Heka Bosori Eto, welcome on board. Tinu beauty to trendy. Adeda Yolumide Salami. Master Jesus. Dupe ase pere akini fe si Bernard Ade Dulugbe Bukola. Master Jesus, you are the host mine. You are the pillar that holds my life. Ellen John Osazuwa Haji Arashidat Mohammed. Dupe Gold, my darling sister, Ekaabo Sori Eto. Jesus, you are the pillar of my life. Master Jesus, you are the pillar of my life. Ileri Oluwa T.Y. Afsat Adenike Falaudin. Soju baba eyin ni o Soju baba lo eyin ni baba Soju baba lo you are more than a father Benio you are more than a king you are more than everything to me. Princess Ade, Tinu Olalawa Ojo le ka bo sori eto.
day. Monsuru Din Lawa, first time on this platform. Eka bo sori eto yi. E seun gan ni te sokale sori eto pelu wa la leni. I dey promise you pe my enjoy ara yin dada e ka bo e se. As you are. As old as you are. Olatunde Oje Lade Olakunrin. E ka bo sori eto yi. Please share this video. Share. Ah, ni pe bere o, ni gba time yin. An duro ka won eyan join there sin. Laaye. Oluyomi Olupanle. Bukola Amusan Olaleye. Leyin. Baba gbo pe mi gba mo wa laye gbo pe mi ti na ye niyi buki vida divina abidek fati aremu e ka bo sori eto oku mi oluyomi olupon mi le e ka bo sori eto Monsuru Din Lawa and six others just shared this video. Thank you very much. Gbogbo en te share video yi lagba lowo Olorun nkan tun kan daada nkan re le ma fowo yin se ninu odun ninu osu yi e ni fowo yin sa nkan ti o da je de ni fowo ni sinku omo lagba lowo Jesu. You are bigger than what people say. You are bigger than what people say. Princess Afolashade Ekabo. Abodun ni Olayinka, my darling sister. Asisa Adekunbi Abekekende. You are wonderful. You are bigger than what people say. Baba. Bigger than what people say. Ejo ohun ta ye pe yin lo baba mi eh ade fun ke fabulous ara my darling sister o to jo meta e ka bo sori eto ti na ye ni yi princess lolly e ka bo sori eto oluwa kemi ajani baba Salo le ba o jogba Olorun sojo e ma binu to eyin eyan mi e ma binu pe kini yen stop like that mo fe yi sale tele ni but no o ti to na ka bere eto yen eyin temi ba wo ni o sewa le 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 sewa in short mi gbodo disappoint ni rara ni eyin temi irole yi o fe re ota mi die but mo ni laye ko ni remi kaka ko remi ma mu we rodo ma fo ewe ofe ma fi gbera mi so si waju e seun gan gugu eyin te ba mi kale sori eto ni wakati yi e ka bo sori eto e seun eyin temi se layo se dada lade se layo lajoba ara wa e seun ni pe bere oto na eto ta mu wa loni o ladun o larinrin o ni mentor gege bi ise wa o ta yeri lenu sugbon ka to bere eto yi gbogbo wa pasa ni rekan ni ojo oni mo wa fi wo ki gbogbo wa wipe a ku orire because ko se ni to pe mi pe awon se ojo ibi o any other occasion like that ni eni so a ma fi wo ya ma fi ki gbogbo wa ta wa lori eto yi wipe gbogbo wa ni irekan loni o aku orire nkan bi ayo bi re ko ni tan ninu ile enikokan wa o ibanuje oni wole to wa lagbara lowo olorun gbogbo awon to de se birthday won losu yi ti won o ranti pe mi abi ti won o ni time gbogbo yin ni mo ki wipe happy birthday te ba de tun kan si wa na atun ma kiyin belated happy birthday na ni sugbon loni ko si eni omo olojo ibi loni
e seun gan gbogbo wa un bi ayo ko ni ton ninu ile ori kankan wa to Voice Africa Radio www.voiceafricaradio.com Milton Keynes ni akale si Regos House Artbrew Lakes Fairborn Drive NK10 9RG 01 908 488 544 Ta ba fe polowo oja yin lona to ma mowo wa e kan si won ta ba de fe se eto bi mo se se eto straight to the point yi e to ba ni any program to fe se lori to fe gbon sori afefe lori radio e kan si Voice Africa Radio ilu Milton Keynes ni awon kale si e kan si wa ta ba de ba polowo oja na lowo ranpe ni o ko nse owo to ma da yin ni agara CCC Celestial Church of Christ Founders Parish 2 Britain Grove Community Center Old Farm Park NK78QU Milton Keynes na ni awa ero ibanisoro 077-6660-1708 Ta ba fe ba Jesu pade awon oluso wa wa nu emi awon woli si wa ni kale lati sona fun yin ta ba fe sona so ama tete bere eto na e ri pe ojo yen tin lo time tin lo so a oni fe gbara wa lakoko rara today is my husband birthday olaide du yile e jo ki loruko oko yin kale ki won te ba le te ba fe if you want us to mention his name ejo e ba wa ko oruko won olaide du yile won ni today eni gangan yi eni ode yi ni oko awon se ojo ibi a ki oko yin o well a zoom wi pe Mr. Du Yile oko anti olaide du yile a ki won wi pe emi a se pupo loke epe o lagba lowo olorun a mo yo odun ton pe osugbon won ma se 100 lagba lowo eledumare ninu ilera ni o ninu oro kon se ninu aisan oko yin ko ni ku mo yin lori o eyin na de ni ku mo oko yin lori eyin mejeji e ni foju sun fun awon omo yin e de ni fi ara gba awe fun won lagba lowo eledumare ohun bi ayo ku de ni ton ninu ile yin o anti ayo Sunday 16th of July 16th of the Amakini Thursday to mbo. King Love Oluwatosin Aunty Ayo Sunday 16th of July is my husband to ba ti di Thursday I think he wants to know happy birthday in advance as e tun ran wa leti e jo message me gbogbo eyan lojo ibi e ma message me te ba so lori eto bayi ni o ma gba wa ni akoko e jo e ma fi sinu inbox fun wa ka ti kawa na ti le gbaraje lati ki yin e seun gan ni eyan mi a ma bere eto na ka de to bere kuku mo pe gege bi ise wa e ri orin ta ba wole orin Jesu Kristi ni orin Olorun nitori pe kini a loke mi leyin orun ohun na lo so wa lo to de tun so wa pada sori eto yi ni ojojumo Hafsat Adedike Salaudin today is my sister's birthday Adeola Adebisi omo Olofa Mojo Aunty Adeola Adebisi aburo yin bi egbon yin ababuro yin sister yin won ki yin lori eto straight to the point bi kibi te ba wa te tin gbo wa happy birthday gbogbo awa ta wa lori eto yi ni wakati atowo yi a fi wo yi ki yin wi pe happy birthday emi a se pupo loke epe e pe laye bi mo pe se pe laye e de ni saisan inu yin a dun lagba lowo Olorun awon to ni yin won ni foju sunkun yin o Jesu Oluwa wa amen Tigo Quincy McDonald, Aunty Ayo to gorgeous. Thank you, my beautiful sister. Eje ka sare dodo Baba God. Loke lohun ka dupe nitori pe kini eni ti a se lore ti ko dupe bi olosa ko ni leru lo ni. Ohun lo ba awon oba
Alpha ati Omega ni won ibere ati opin awon lo so wa lo lati last week ton tun so wa pada sori eto ilayo ati alafia a dupe lowo Olorun oba awon oba Olorun awon Olorun alagbawe eda atayi robi agogo alagbada ina alawo tele ohun oba awon oba kaka tin ka mo laya ogbamu gbamu oju orun o se gbamu oran mo ni se faya ti akiki tan alade wura eh oba mi to lo konrin kese kabi e o se Olorun ododo Olorun iyana Olorun iye e seun baba dupe lowo yin tori pe e so wa lo lati last week e tun so wa pada loni si ori eto yi Olorun o n bi ope bi ayoko ni e ma je ko tan lenu wa lagba lowo Olorun enu ta tun fu wa dupe lowo yin lojo oni ka ma se fi sun ekun ka ma de se fi se ofo lagba lowo Eledumare ninu lori eto yi ka ma duro iseju kan fun enikokan ninu wa Jesu Oluwa wa amen amen ni oruko Jesu. So, Kabi o si Eledumare, King of Kings, Beni o, Oluwa o seun, Alhamdulillah, Oluwa o seun, se mo gba. Oba to da wa si, ti ko gbowo, ti ko gbobi, Beni o, Alemotu so dunke, e seun gan ni. E ma ba mi ki, akiki ton ni won alade wura. E wo, taba wo nkan to nsele, kakiri agbaye, oro wa, amo wipe, o tope, o juope lo. E je ka ma dupe nigba gbogbo. So, eyin temi bawo ni o se wa. Le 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 se wa. Boda ye fele mo ko sori page won. Mo ni awon ori eleyi gba lenu mi. Emi ti gba eleyi na kon ya fi sile kon lo sempe, kon fi ori yen kon fi sile fun mi. Anti I your straight to the point. Lowo ta wa yi awa la ni eyin temi bawo ni o se wa le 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 se wa. Okay now kai koko ki to bere lati ma so story yen eh emi atati kan a soro ni role yi a won pe mi a wa soro won wa ni eh lara awon fans mi na ati rirare but once in a while won ma pe mi a ma jo soro ma advice to won. So we are waiting patiently a ma to bere won ni ati ayo won ni awon kan fe pakiyesi nsin kankan ni won ni eto ti mo se yi pe o de pe mo kan so mo kan ma so story e riri aye awon eyan nikan pe iba da ki tun ma gba awon eyan ka jo ma gbara wa niyanju bi oju bi iseju marun ka to bere story gangan ka mu topic wa ka fi gbara wa niyanju gege bi obirin toro obirin lo po ju lori eto yi awon okunrin to de wa nbe na ele ton ba ma ri mu won a ri mu nibe. So mo wa ni okay mo ni ma try so mo pe mi fi like lati ma loju one hour lori eto yi lo but so ba je wi pe nkan ti awon eyan ma nife si na ni o ti da be ko si problem ma a try lati tun gbe yeye wo. So oni mo ni ki mu wa nkan te oni ka ku ba de feel nipa e le inbox mi ke je ka gbo ka mo e seun gan ni. So anti omo oje e ka bo sori eto yi Quinty Babs, e ka bo sori da Adetunji Romo Kesera, Elizabeth Shadeko, a ni le pe gbogbo yin ejo Sarah Kwame, a ma tete bere eto na ni sisi. Fabu soro Sajare Adeyinka, e ka bo my darling sister, e seun gan e ka ma bere eto na. Auntie kan ni won pe mi, won ni Auntie Ayo, mo ni, won ni omo bibi ilu Abeokuta ni awon. Won ni nigba ti awon wa ni omo odun 14 won ni iya awon fi aye sile. Won ni baba awon dere won ni iyawo meta ni baba awon ni awon omo na si po lo swada. Won ni so won ni nigba ti leyin ku iya awon won ni nkan o derun fa won gege bi omo odun 14 won ni oju awon ri mabo won ni iya ji awon gan ni won ni egbon awon to tun dabe ni po tin se ise to tin rowo mu die die
won ni leyin odun meta ti iya awon ku ni egbon awon okunrin to je first born awon to tun fo san le to tun ku won ni nkan o wa derun rara fun awon won ni so ninu gbogbo rogbojiyan gbogbo koko lala janjan ta won ju so tun ju so si la won ti se aba pade ore awon kan ti o ba awon process UK visa ni odun 2002 be ni o ade tun jiro mo kesera won ni anti ayo mo ni eyin oni ko be yen tori eyin ko la anti ayo eni won ni anti ayo eni e ma bandu ohun yen ni yen mi mo ni so won ni awon se wo UK ni 2002 won ni nkan o derun na nigba ta won de won ni ni 2000 nigba won se ju so tan won ju so si lati 2002 won ni won la won ge papapa won ni nigba to se di 2005 awon gba iwe won ni awon bere si ni se ise as a carer care assistant ni nursing home kan ni East London won la won se ise awon kowo jo won ni nigbati gege awon o ti iloko won ni nigbati awon pade okunrin ta won ko pade won ni nigba to ya awon ri pe o ntan awon ni pe ohun o niyawo sugbon o niyawo si Nigeria won la won fi arakunrin yen sile oro yen o wo won ni ngba to wa di ojo kan awon wa pada bo lati ibi ise won la won duro si bus stop awon fe mu bus ni role won ni bus yen pe ko to de die won la won wa pe ore awon awon wa lori ago pelu ore awon awon soro awon gist won ni nigba ta won soro tan ta won fi ago si inu apamowo won la arakunrin kan duro legbe awon won ni lo ba ki awon lede yoruba wi pe anti e kuro le o won la won ba ni e kuro le sa e jo mi mo yin o won lo wa so pe ohun gbo nigba ti awon n gba ore awon soro awon wa ohun gbo wi pe yoruba ni awon so won la won ba kira awon awon wa soro pe boss kini boss la boss bi a boss 2 ni bi boss 1 ni won sa pe boss yen wi pe kilo to pe bayi ibe ni won ti open up conversation ah bo se ma pe niyan ibo leyin tin sise bi bayi bayi ni mo tin sise atoto arere won sa bere gege bi e sa mo won ni boda wa so pe ah ohun lo si bi ise ni won na wa so pe awon se n bo lati bi ise pe se se ale ni boda se ni pe boda so pe be ni security ni boda won ni ko to n tenu e boss de awon wo boss boss kan na ni awon jo wo ola ojuri hello sister you're watching from California e ka bo sori eto won la won wa wo boss kan na ni awon jo wo won ni nigbati o awon de bus stop ta won ti fe bole ni bi ile awon bole awon exchange number awon bo sile won ni nigba to di ojo keji boda pe awon tun rira ni ojo keji nigba ta won tun bo awon jo pade won ni nigba to di weekend to tele awon jo agree pe awon ma rira awon de lo awon rira awon ba won sa se bere si ni date niyan awon jo n jade papo boda o niyawo anti na o loko iyen ja si wi pe o n wa ya o pade o n wa oko tu de wa ge 4 won ni awon wa bere si ni jade won ni boda somo luwa bi o won ni o de je okunrin to se wo to se ri moyan handsome boy ni boda handsome bobo won la won sa bere si ni date awon date fun bi osu mefa
won ni leyin osu mefa ta won ti bere si ni date kayode ogun. You are not late, sir. E ka bo sori eto. Yes, e ti miss 3 episode. E miss 3. O de pe o to jo meta na ti mo ti gburo yin e ka bo sori eto. E lo ba wa wo recorded version. E seun gan ni. Won ni ni eyin osu mefa ta won ti bere si ni date. Won ni boda wa move si odo awon apartment kan la won gbe nigba yen oro awon wo boda de ko wo ile awon ni boda share ni won gba yara won share pelu awon ore awon pelu awon ore won ni o ba ko wole boda ba ko wole se won pe nilu oyinbo mostly okunrin lo ma n ko lo sile obirin so won ni boda sha ko wa sile awon won la won ni fe boda yi gan ni won ni tori won lo nice won ni boda nice gan ni sa won won ni nigba si le igba ti boda ko wole ni oro wa de bi pe oniwe o niwe boda wa open up fa won wi pe ohun eti niwe o ohun oniwe ohun ti try lati fowo sewe sugbon ko bo si. Won ni awon kedere awon wa so fun boda wi pe ki boda duro and it was December 2008 ni boda ko wa sodo awon. Won ni awon wa ni ki boda duro awon ti gbawe awon sugbon awon o ti gba pali application awon de ti wa ni inu ile citizenship awon. Won la wa so pe ki boda ni suru ejo e ba wa share video yi gbogbo oju to nwo mi pata ejo wo e ba wa share video yi e se gan won ni awon ti gba citizenship awon won ni awon boda wa so pe okay won so pe tawon ba ti gba citizenship awon awon a se igbeyawo awon lo awon lo registry so boda le gba iwe e se un feyi sayoda amola e ti ba wa share e seun gan ni Kani Adewole e seun gan ni won ni nigba ti o di March 2010 won la won gba citizenship awon won nigba ta won gba ko pe na awon lo si registry ni July awon lo registry won ni boda gba iwe ni 2011 won ni nigba ti boda ma fi gba iwe yi won la won ti wa ninu oyun osu mefa won ni leyin igba ti awon tawon ti boda gba iwe tan ko pe ni October 2010 awon wa bi omo two girls ibeji omo obirin meji ibeji ni Olorun fi ta awon lore won ni nigba ta awon wa bimo awon wa decide wi pe iya tori awon oni iya mo awon iya awon ti ku wi pe igba to de wa je ibeji l'Olorun de fi wa ta awon lore awon o tun wa je true si section won ni nkan wa deru fa awon iya boda de si wa laye nilu Nigeria won la wa so fun oko awon wi pe se ka won gbe iya e wole ko kuku si baba toun na ni aye mo ohun baba oko iya e baba e to je baba e awon na ti lo so iya nikan lo ndagbe atawon omo ton toju iya ti iya ran nise won ni nigba ti awon so fun oko awon won ninu oko awon dun won lo sadura fa awon inu e dun wi pe inu o wa dun ti awon ba le gbe iya ohun wole won ni ko pe awon bere si ni process fun iya pe kan wole won ni Olorun de seun iya gba visa iya wole won ni iya wa ni mid 60s omo ojo ori iya won ni mid 60 iya ti koja omo 80 odun
won ni ise ale loko awon si ma nse na nun leyin igba to ti gbawe tan won lo ma nse ise ni Monday to Thursday won lo ma off ni Friday Saturday ati Sunday ise ojo merin lati ago mejo sago mejo ta ba ti se ise ojo merin won fi ojo meta won fi off won ni ya wole gbogbo e lo leto leto iya n toju awon o n toju omo awon awon na de n toju iya won ni iya fe ran awon since ta won o ni iya mo awon mu iya gege bi iya awon awon ma jo n soro ko to ba ru awon loju awon a lo sodo iya ni yara e awon a lo joko ti awon a jo soro awon a jo sawada awon a jo lerin won lawon wa ti like iya awon ti gege bi iya awon won ni ko pe ko jina awon ra 2 plots of land si badan won ni omo ibadan ni onku awon anti won wa lati abe okuta won lawon wa bes ni develop ile tawon ra si badan en die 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 won ni gba to di 2015 won ni oko awon pe awon wi pe ohun ri ise night shift kan to wo eda be ni pe o tun po die awon de n gbe ni London won ni boda so pe ohun ri ise si Coventry wi pe ohun de fe sare se ise yen bi ojo odun kan so odun meji ko fi ko owo jo ka won de tete ko ile ile yen tan ka won se project awon tun plan lati tun ko de seko gbogbo plan awon niyan pe after ti oko awon ti persuade awon because awon wo pe Coventry lohun lohun bawo lo se ma ma se pe won sa so wi pe ohun a manage lodo ore ohun to n gbe nibe ohun a ma lo ohun o ma se pelu ise to n se lowo ni London ohun pe ma off but that ma off ojo meta pe so ohun ma se ise then ise ti Coventry yen o wa je o lo bi boda se salaye fun aunty weekend one weekend in one weekend off ta ba ise ni weekend yi won ni ise ni weekend to n bo sister wa lawon joko awon ro pe well gba to ti se gbogbo weekend na iba ton ba le ko jo lowo ka won fi pari project won lawon o de riboda lo ni ranu oko awon pe ko se ranu pe so awon wo pe ko si problem pe lo to lo de ni ore kan si Coventry pe lo ma ma manage lodo ore ohun ohun a lo won sumoju ojo meji o ma pada won ni awon so wi pe ko si problem won ni boda so wi pe ohun ma ma wa sile ni Monday morning Friday night ati Saturday night ni ise yen pe boda so wi pe ohun ma ma fi Sunday rest ohun a ma bo nile ni Monday morning tori boda ma lo si ibise ni Monday evening won ni boda so pe ngba mi ti o ba de re ohun ju ohun a de ni Sunday won ni so awon de wa gba si oko awon lenu won ni nigba to di June 2016 to koja yi won ni it was on a Friday won ni modern lo awon won lo so wi pe ohun lo si Luton pe ore ohun kan se de yen modern lo awon pe ore awon kan se de si Luton lati Nigeria pe so awon de fe lo won ni oko awon de ma se ise ni Coventry ni weekend yen won ni oko awon so wi pe okay pe ohun ma drop mommy ohun off e ma fokan ba mi lo e ba mi share video yen jo pe ohun ma drop mommy ohun off ni Luton ko ohun to ma gbona Coventry lo pe to ba de tun pada bo ni aro Monday ohun a pick iya pada awon ajo ma bo won ni iya de lo won bo sona won lo won lawon o ti e oko awon oro nkankan won na meji lo won ni the following week o tun di ose to tun tele won ni iya so wi pe ohun tun fe lo ri ore ohun ni Coventry won ni iya ba lo won lo ko awon o lo oko awon osise ni weekend yen se pe weekend off oko awon ni won ni o ba gbe ya lo si train station iya lo mu train
ìyálọ. Wọ́n ní ọjọ́ márùn-ún níyálò kí ìyá tó padà látọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lọ. Wọ́n ní ìyá wa ń lọ nígbà wọ́n wá rí pé ìyá yìí ti ń lọ sí Coventry jù pé àwọn ń ro sínú ara wọn pa. Ó máa ga ọ̀ ṣé wọn ò dẹ̀ wá ní àbí àwọn ṣàgbéyà wọlé kí ìyá wa tọ́jú àwọn àtọmọ ni. Ó dẹ̀ wá di pé Coventry ní gbogbo ìgbà. Wọ́n ní ìgbà tí táwọn rò bẹ́ẹ̀ inú àwọn tún wá dùn lẹ́gbẹ̀ẹ́ kan pé wo ilé inú ilé àti ẹ̀dá díẹ̀ pé ìyá àti ọmọ ìgbà míì wọ́n á kó wàhálà wọn lọ. Wípé ìyá lọ bá ọ̀rẹ́ ẹ̀ ṣeré pé inú àwọn tẹ̀ tún dùn fún ìyá pé ìyá ò ní fàìdí ìlú òyìnbó bọ́rìn pé ó ti ní ọ̀rẹ́ tí ó máa lọ ń bá ṣeré. Wọ́n ní February ọdún yìí wọ́n ní àwọn wá lórí fóònù pẹ̀lú ọ̀rẹ́ àwọn. Àwọn wá sọ̀rọ̀ ọ̀rẹ́ àwọn tímọ́tímọ́ ni. Wọ́n ní ìyá wa bèrè ọkọ̀ àwọn ń kọ́ ìyá ń kọ́ gbogbo àwọn wà náà tó pa. Ìyá ti lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní Luton kò ṣe Coventry. Luton ni ọ̀rẹ́ ìyá wa ọkọ̀ ló ń ṣiṣẹ́ ní Coventry. Wọ́n náà wọ́n sọ pé ó ti lọ sí Luton ó ti lọ bá ọ̀rẹ́ ẹ̀ ṣeré. Wọ́n ní ọ̀rẹ́ àwọn wá fi bá àwọn ṣeré pé ó mà ga o Luton gbogbo ìgbà ìyá ọkọ ẹ̀ yìí ó ṣùọ́ pé ò ti gbàyàwó báyìí. Wọ́n ní inú wá bí àwọn pa irú ọ̀rọ̀ wo nìyẹn ọ̀rẹ́ pé àwọn ò láìkí ẹ̀ pé ọkọ àwọn òun ṣe oníranù àwọn dẹ̀ trust ọkọ àwọn pé ọ̀rẹ́ sọ pé káwọn má bínú ọ̀rẹ́ pé òun dẹ̀ fi ṣeré ni pọ̀ pé irú ọ̀rọ̀ wo ló fi ń ṣeré bẹ́ẹ̀ yẹn pé òun àwọn ò láìkí ẹ̀. Wọ́n ní àwọn ṣàṣọ̀rọ̀ tán ọ̀rẹ́ àwọn drop pé nígbà tó dalẹ̀ ọjọ́ yẹn páwọn sùn. Wọ́n ní báwọn ṣe wà lórí bẹ́ẹ̀ dọ́kan àwọn wá ń lọ sí nǹkan tí ọ̀rẹ́ àwọn ń sọ pé ẹ mà wá gbọ́ àbó lè jẹ́ bẹ́ẹ̀ àbí kò lè jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn ní kò jẹ́ bẹ́ẹ̀. Ọlá ojúrí signal sí ẹjọ́ ṣé signal ẹyàn kan ní connection ò dá o pé signal poor ṣé ẹ̀yin tó kù ṣé ẹ̀ rí mi abẹ́dẹ̀ ń gbọ́ mi dáadáa ẹ jọ jẹ́ kí n mọ̀. Wọ́n ní àwọn wá lè sùn. Wọ́n láwọn wá bẹ̀rẹ̀ sí ní ìrò wípé àbó lè jẹ́ bẹ́ẹ̀ àbí ò lè jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tó pẹ́ àwọn gbé ọkàn àwọn try láti gbọ́kàn àwọn kúrò níbẹ̀ yẹn. Network o ẹjọ́ kí ló ṣe network o àwọn èèyàn ń pariwo network. Anyway àwọn wòlíì wà lórí ètò yìí ìjì network kó dákẹ́ jẹ́ chẹ́ kó ṣalẹ̀ irọ́ lè ṣùpa. Tọ́ wọ́n ní network tuntun wà òkè nísìnyí ó dá. So wọ́n ní a ti sọ wípé àwọn wá gbé máìdá wọn kúrò níbẹ̀ àwọn sùn lọ. Wọ́n ní nígbà tí ìyá ọkọ àwọn padà dé láti Luton tó lọ wọ́n ní nígbà tílẹ̀ ṣú wọ́n ló sùn wọ́n láwọn bá mú fóònù ìyá ọkọ àwọn. Wọ́n ní àwọn ò kí ń chẹ́ẹ̀kì fóònù ìyá ọkọ àwọn àwọn ò kí ń chẹ́ẹ̀kì fóònù ọkọ àwọn. Wọ́n ní pàápàá jùlọ fóònù ọkọ àwọn gan ó ní password lórí. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rò kò fi sí tẹ́lẹ̀ wọ́n ní ìgbà tó yá ọ́fíìsì pé àwọn ò ríro. Wípé àwọn bá mú fóònù ìyá àwọn bá check pé àwọn kọ́kọ́ check call àwọn check orúkọ àwọn ò tiẹ̀ mọ̀ nǹkan táwọn fẹ́ check àwọn ṣáà ń tú fóònù pé ẹ̀kan náà làwọn lọ sí ibi pictures níbi tí ní inú album. Wọ́n ní làwọn bá rí fọ́tò wọ́n láwọn rí fọ́tò wọ́n ní ibi tó ara ti fu àwọn fọ́tò táwọn máa kọ́kọ́ rí ó jẹ́ fọ́tò ìyá àtọmọ obìnrin kan tó gbé bébì lọ́wọ́ tọ́jọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ ara tọ́jọ́ ya fọ́tò. Wọ́n ní àwọn tún wá ń wò ó lọ pé àwẹ́ káwọn bóyá torí ìyá máa lọ ń kí ọ̀rẹ́ ẹ̀ ní Luton bíyá ọmọ ọ̀rẹ́ ló bímọ pé àwọn ṣáà ń wo fọ́tò lọ. Táwọn máa tún rí báyìí làwọn rí lédì kan tó wọ aṣọ kan náà pẹ̀lú ọkọ àwọn nínú fọ́tò ọkọ àwọn wọ aṣọ kan náà pẹ̀lú arábìnrin yẹn wọ́n jọ wọ lace wọ́n dẹ̀ gbé ìkókó ọmọ lọ́wọ́ bí ìgbà tán bá ń ṣe ìkómọ. Wọ́n ní làwọn bá rí yẹn wọ́n ní àwọn wo ibi tí ìyá sùn sí bí ẹni pé káwọn lọ fún ìyá káwọn lọ fún lọ́rùn pamọ́ bẹ̀. Wọ́n ní
Àwọn wá bẹ̀rẹ̀ sí ní àwọn wá lọ sí inú message. Àwọn wá rí message tí ìyá àti arábìnrin yìí tán jọ ń jù sí ara wọn tán jù fún sọ̀rọ̀. Pé nínú message ìyá ń dúpẹ́ lọ́wọ́ arábìnrin yìí wípé ó ṣeun o owó tí ó fi rán ọkọ ẹ̀ sí àwọn yẹn ìyá. Pé owó tí arábìnrin yẹn fi rán ọkọ ẹ̀ sí àwọn pé bóyẹ sọ nìyẹn ọkọ ẹ̀. Pé ìyàwó mi dẹ̀ ni ìyá tó pe arábìnrin yẹn nínú message ìyàwó mi. Ó dẹ̀ sọ wípé o ṣeun owó tó fi rán ọkọ ẹ sí mi. Wọ́n ní bí ìyá ṣe lo bó ṣe lo èdè yẹn nìyẹn. Wọ́n ní ibi táwọn ti ń kà á lọ làwọn ti rí wípé àti Luton o àti Coventry o kò síbì kankan tí ìyá àti ọkọ o àwọn tó ń lọ ń bẹ̀. Pé torí arábìnrin yẹn sọ pé ìgbà wo ni wọ́n tún ń bọ̀ ní Birmingham. Pé so Birmingham gangan ibẹ̀ ni arábìnrin tó kalẹ̀ sí. Ibẹ̀ ni ọkọ àwọn lọ níyàwó pamọ́ sí tó bímọ. Wọ́n ní ọmọ ọkùnrin ni ọmọ tí arábìnrin yẹn bí fún ọkọ àwọn. Wọ́n láwọn wá mú fọ́tò. Àwọn fọwọ́ dẹ̀ sínú fóònù àwọn. Àwọn mú messages yẹn. Àwọn fọwọ́ dẹ̀ sínú fóònù tàwọn. Àwọn wá lọ sùn. Wọ́n láwọn sùn àwọn ò lè sùn. Wọ́n lọ ọkọ àwọn dẹ̀ wà níbi iṣẹ́. Wọ́n ní àwọn pe ọ̀rẹ́ àwọn lóru yẹn ilẹ̀ tíṣú. Àwọn pe ọ̀rẹ́ àwọn. Àwọn sọ fọ́rẹ́ àwọn wípé ọ̀rọ̀ tó mà sọ bẹ́ẹ̀ mà lórí. Nǹkan báyìí báyìí ni àwọn rí. Wọ́n ní ọ̀rẹ́ àwọn sọ wípé òun ti ń fura pé bẹ̀tí ìgbà tóun sọ ó dàbí ẹni pé ó gba bákan lọ lára àwọn. Wọ́n láwọn ní kó má bínú. Wọ́n ló sọ wípé wọ́n lọ́rọ̀ àwọn sọ fáwọn pé káwọn ṣe sùúrù. Pé sùúrù ni àwọn máa fi yanjú ọ̀rọ̀ yìí pé káwọn má jà. Wípé nítorí ọmọ ti wọ ọ̀rọ̀ yìí o. Kó má di wípé táwọn bá jà ọkọ gan ẹsẹ̀ kan ilé ẹsẹ̀ kan òde ni. Tí àwọn bá jà ọkọ ti ríbi tó máa kẹ́rù lọ. Wípé so káwọn má jà káwọn make sure wípé torí ọkọ àwọn ni. Àwọn ni alárédè àwọn níyàwó. Káwọn wá káwọn ya lu ọgbọ́n báwọn ṣe máa gba ọkọ àwọn pátápátá tó jẹ́ pé ọmọ nìkan ló dẹ̀ máa pa àwọn ará Luton Coventry chain to Birmingham. Bukki Vida Divina. Luton Coventry chain to Birmingham bẹ́ẹ̀ ni o. 3-1 ni. Oh God. Wọ́n ní àwọn wá sọ pé àwọn ti gbọ́. Àwọn try láti sùn. Àwọn ò lè sùn àwọn bá dìde. Àwọn lọ mú oògùn ohun àwọn lò. Wọ́n ní nígbà tọ́kọ àwọn dé lọ́jọ́ kejì àwọn pè sí yàrá. Àwọn wá confront ẹ̀. Pé ó fẹ́ máa deny. Ibo ló ti gbọ́. Àwọn ló ń pòkọ ìbànújẹ́ fún ẹmu àwọn ló fẹ́ dalé ẹrú. Wọ́n làwọn bá fa fóònù yọ. Làwọn bá fihàn wípé àwọn tó fẹ́ dalé òun rú rèé. Àwọn tó ń pòkọ ìbànújẹ́ fún àwọn ọmọ rèé. Làwọn bá fihàn. Wọ́n ní ló bá. Wọ́n ní wọ́n bá ló ní ó kàn mú dọ̀bálẹ̀ straight ni. Ló bá ní káwọn ó jọ. Àṣìṣe ńlá gbáà ni. Èṣù ni. Káwọn ó dáríji òun. Wọ́n ló wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀. Wọ́n láwọn wá bẹ̀rẹ̀ sí ní kí àwọn bá fà á láṣọ. Àwọn dé yín mọ ló bá ké. Wọ́n ní ìyá bá sá wá níbi tí láti inú yàrá. Wọ́n ní ìyá bá sá wá kí ló dé. Wọ́n ní ni ọkọ àwọn bá sọ fún ìyá wípé ìyá alágbájá ni o. Pé ìyàwó òun ti mọ̀ nípa ìyá alágbájá o. Pé pátí ìyá gbọ́ báyìí. wọ́n ní tí ìyá pẹ́ ìdà báyìí. Eré ni ìyá mú dé yàrá ẹ̀. Wọ́n ní ìmídétì tí ọkọ sọ pé ìyá alágbájá ti. Wọ́n ní ìyá ò lè wojú àwọn. Wọ́n ló sá padà sí yàrá ẹ̀. Wọ́n bá sáré tì. Àwọn bá lọ bá pé kí làwọn ṣe fún yín ìyá. Àwọn bá bẹ̀rẹ̀ sí ní kígbe. Wọ́n ní ìyá ò ṣáà sọ̀rọ̀. Ìyá ṣáà wọlẹ̀. Wọ́n làwọn á sọ fún ọkọ àwọn wípé ìyá máa kó jáde nínú ilé yẹn o. Ọ̀rọ̀ ti ẹ àbò abá ni. Wípé ìyá máa kó jáde nínú ilé yẹn. Wọ́n ní ọkọ àwọn ṣáà bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn. Wọ́n pe wọn ẹgbó wọn gbogbogbò èèyàn. Wọ́n pe wọ́n ní pastor ti wá dá sí along the line. Wọ́n pe pastor church wá. Wọ́n dá sí. Wọ́n bẹ àwọn ọkọ ní kò ṣe pé òun fẹ́ fẹ́ arábìnrin. Wọ́n kàn pàdé ni ló bá lóyún kinní kan. Wọ́n ṣàkóso tó tó arére. Wọ́n rò
won ni antiba so wi pe awon antiba so wi pe awon so pa awon o ni gba awon o le trust iya oko awon mo pe koko jade o le wa pa awon nitori iyawo ni o pe eni to wa ni Birmingham ninu message pe nkan ti o bi awon nuju niyan iyawo mi oko e de lori fa oko ti awon si fun woman yen fun lady yen pe nkan to bi awon nuju ni aye niyan oyen lo won fi wa so wi pe nkan to mu iya ti le laya pe anoda obirin ni iyawo to de pe oko awon ni oko e wi pe awon o le trust iya oko awon awon o te fe ba gbe pe koko jade ko de pada si Nigeria pe so lori iyen ni awon wa bayi o lori iyen iya o ti ko jade pe awon de ti so wi pe ti afi ti iya ba ko jade wi pe gbo oko awon so pe ohun lo sodo lady yen mo pe o ma o ni bi ton ti ma pade o fa oro yen gan won lo won fa oro yen awon kan cut long story short ni pe bet awon inu awon odun pe ko ma di pa awon lo se yale se lojo ko pe to e ton ba ti ri iya ba ton ba ti ranti oro yen o ma da be ni pe ka won pa iya ni pe so oko dere o refuse pe bo ni iya o fe lo iya o ni bi to ma lo pe e gba ka won ojogbon to wa lori eto anti ayo pe ka e gba awon niyanju ke de fi yi kogbon wi pe tawon yawo ba ni awon o le ba ya oko gbe abawon o fe gbe ya oko wole lati Nigeria pe ara elele yi ara nkan to ma nfa lele pe kini ki awon kini ka won se pe awon o fe ba ya igbe mo se ka won kuku ko jade fun ya atomo ni bi atawon ba ko jade kuro nle fun iya ati omo boya ore omo a pe omo a wa bi fi iya esi pe so ibi ti won so story fun mi de niyan e jowo e ba wa da si e ba wa da seto yi mo ma ka comment e ri fun se re ni usually I don't do this but I will have to do it now ti ba ti wa lori aga yi ti mi ba pari eto mi ni dide be mo I just realize nisin wi pe phone ti e ma pe si mo n charge e lowo ko de si ni to si bi ti mo wa so e jowo e ma gba mi laye iseju kan pere lati dide lati mu phone e se gan ni to eyin eyan mi ese o te gba mi laye te ni ko saye eya ka comment die ma wa si oju opo e wa pe ma pe number te ma pe si fun yin nisin yi okay je kin pe e to ba gbo e ba ko soke eyin admin e ba wa ko number soke 0741759180 0741759180 e ba wa ko soke to ba gbo atawon admin na e ba wa ko soke e jowo. The mother can go back to Nigeria if the man wants his home. Global Lack Timi. Eseun gan ni. Elizabeth Shadeko. Iya should go back to the second wife. Tola Agunbiade. Ko dariji iya. Ko ranti wi pe obi. Obi omo fun won. Ko ma se ko jade. Ti o ba se be iyawo yen yo ko wole ti o ba se be mi e ma binu Yoruba mi mo kan le so ni die die mi le ka to be ju be lo Adetunji Romo Kesera let her send that mama out of her house so because she can poison her e se won yin te ti ba ko number soke ki o lo fi iya si plane lo ko ma lo si Nigeria ba nkan le Fola Sade. Okay. I don't think the mother-in-law is at fault because she can't be too forward. The husband is at fault. Oh, 0, 7, 4, 5, 9, 6. Hello. Hello, Ajale. Kurolema. Ajalema. Yes, ma. Hey, Jamie. No, sir. Last bulletin, pe. Talong pe. Sister mi. Wala si ale omo. E seun gan ni. E ka bu sori ze ba. Ah, odun.
o ko de mi fun uma e lebi mi fun ju ika ti ya oko ati omo e se fun uma e omo ni awon oya oko mi wa to ye ima awon oya oko mi e le blame won ndi ti mo ga ta ni wi pe ti omo ba fun eloyin to ti bo ti fun loyin ko de se o de bi mo fun iya yo ni ni ko wa mo hun ma lo na o ma gbo mo e mora ni ko si bo se le ta mo mo enu ko si ni mo te je pa mo ni bi like ko le fe obirin yen ṣugbọn awọn yo ko mi wa e to ti n ton plan me se to so pe iyawo omo mi iyawo kini ko o ti fi n pa at the same time no ni so ko dariji iya loro kan bayi sa ko dariji iya number 1 tori oko ye gangan loloju ko ri ko mu gangan lo ti yes nkan to jo wa bayi Pero o don mo lo ma lo pade obi ni lo fi fun loyu abi ori o tele dede ta ma ti agbeni leni ohun lo bi o loju kokoro okunrin ibo to ma gba kuri e fe ti u ma yen to ni oro yo yen ko ba u ko ba oko e soro be ko keke lo wa se la todo mi okay to ko be se yawo yen gangan ni ko je ko mo o da ko ko be se la ma mo ko ma file ko ma ba ti mo o ba ni ohun ko yawo ohun o ko bi mo ko ohun gangan ni yawo ohun awọn ọmọ ajọ yọọ fi kọ sọ wọn dedede fi tọ báyé de fi máa ẹ lẹ ajọ n pa ọtún sí lùzẹ náà méjì gbà tí wọn pọ ti wọn sì yà díẹ fún máa ẹ ó fún máa ẹ nígbà oṣù gbogbo nǹkan fún máa ẹ ọtún bímọ tó kọnà ọmọ akọmọ wà àjìyà lọnà méjì kọ bọ ọwọn sọrọ ètò bá sọ bẹjẹ òun níyàwó gangan àwọn pé wẹ okun jẹ kí lèmi kù sí ni èmi gangan ni mo lọkọ mi tó kú ọlọkùn ṣe rẹjísítì lẹ lọ gbàdúrà ẹ wọn sọlẹ ó yíyí díẹ ká máa sọ gbọgbọn God bless you. O ma ko de ta ma yen ni be yen. O ma de ti ko ma lo lu. E seun gan ni. Thank you. E ma binu awon ko kan pe wole lati Nigeria. Hello. Hello, e ku ete wa. Yes ma. E jo ma ta lo nsoro lati bulletin pe. Olakunle Olakunrin lo nsoro lati Nigeria. Olakunle Ojekunrin abi. Olakunle Olakunrin lati Nigeria. E ka bo sori eto. E fa ja si eto. E seun sister me ba da si. Ẹwọ àǹtí náà tó wáyé pé mi ni bí ṣe máa ṣe ni pé iye ọkọ yẹn wọ̀n nídìí àti sẹ́ndẹ̀ pákìn yẹn because ọmọ ìwọ̀n ló kọ ló jẹ́ kó ṣe irú nǹkan tó ṣe yẹn nítorí ìfẹ́ tó ní tọmọ ló ṣe lọ take care of the other woman. Ok ìyá yẹn kọ́ jẹ́ kó mission tó wá ṣe pé kó wá take care ọmọ yẹn ọkọ̀ wa stop ẹ̀ láti máa lọ sí ibi tó ń lọ yẹn kó tẹ kó bá wọn take care ọmọ wọn dáadáa dé ìgbà tọjọ fún àgbẹlẹ kó dẹ sẹyìn bẹẹ padà sí nàìjíríà ìfàtí àti ẹbá tí lóyún ni wọn tún lè tó kó wá tọjú àwọn ọmọ ẹgbẹ wọn wọn tọwọ àwọn prevent them from going to the other side àbẹ kò ní jẹ the best thing láti send ọkùnrin yẹn jáde nítorí kó lọ fẹ the other woman because àwọn gidi gan lọ di ọkọ wọn the other woman yẹn abẹ́rẹ́ gba yan ni pẹ̀lú ọtí ọkọ tọ́ba send ẹ jáde wọn á tún kí ọmọ children ọjọ́ ti promise wọn pé kò ní sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ kọ́ máa fi ọkọ wọn lọ kọ́ gbàgbé nípa the other person kọ́ sí ẹ̀sùn sẹ́ndẹ̀ nípa ẹ̀sùn. Thank you, my God bless you. Thank you. Ẹ ṣe ọlọ́run àwọn afẹ́ nílé tó ṣe máa. Àmì Jésù, àmì mà. Tọ́ ẹyin tẹ́ ẹ̀ pé bàbá àpè wọlé o ẹyin ta Amẹ́ríkà ẹ má bínú àìtí ìráyè gbé kọ́ ni Adéfúnkẹ́ Fabulous Arabs I will call mama one night and ask mama ṣe fẹ́ kú if she says no I will then say pay your stuff and I mean take your stuff level come and leave my house now. 4 4 7 Hello. Hello. Ẹ bá wa yí volume yín sísàlẹ̀ tẹ́ bá ti pè ẹ jọ̀ ẹ bá wa yí sísàlẹ̀. Gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ẹ bá wa yí sísàlẹ̀ ẹ jọ̀. Hello. Hello ma. Ẹ káàtó. Yes ma, ẹ yí volume yín sísàlẹ̀ ká lè gbọ́ yín volume kan tẹ́ fi ń wò wá yẹn yí sísàlẹ̀ dáadáa. Hello. Ẹ kúrọ̀ lẹ ma. Yes ma. Yes ma. Adélórí sọ̀rọ̀ láti London. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí ma? Adé. Adé láti London. Ẹ bá wa dá sí ma. Yes ma. Ṣé rí ètò tẹ́gbẹ́ wà yìí ó ní agbára gan. Èmi máa fi ṣírò ara ti tèmi tó wáyé pé èmi ló ṣẹlẹ̀ sí kò sẹ́ni tó lè sọ ìyá yẹn máa padà sí Nàìjíríà ni. Torí pé ikú tí ò bá pani tó bá ṣí ni ní fìlà kéèyàn dúpẹ́ ni ikú ni ìyá ọkọ yẹn ọ̀rọ̀ ẹ dàbí ebò lò ni kò sí bí èèyàn ṣe máa ṣe bí òní hù bẹ́ẹ̀ bí ẹyin ò bá sí láyé bí èèyàn bá bímọ ìyá tọ́jú ọmọ
to ti yin ma iya yen ma pada ti Nigeria ni ma wa le akata lo ma fa bo fadi ye bi nkan ti second caller son se to pe lati Nigeria yin na ti oko mi ma dilere lu to pe kilo fe se to mo be to ba lo mo lohun fe gba lowo e a ma be ra ni yan lo o ti se lo de ti se le ni to te ju bo iya yen o a lo Nigeria ko ti pe le mo se a lo Nigeria God bless you ke ni ju be yen lo e se ma God bless you ma. Hello. Hello, auntie Ayo. My, yes. I'm going to go to America. Se kwa da kama fon yo moto yan ton se. Mbe. Kini sa yan le mama yan kuro nle. Okay. Ko ma wo mama yan. Ko kon so fun oko e pe. Nkan ton le mu mama do sinu le yi. Ni se ri mama lo mo bi ton lo yen mo. Ki mama do to le mu wa ko wa to ja awon mo me ni. Mbe. Ki mama ba se ma lo so hun yen. Da o ticket mi pada. Visa o yan da fun yi. Ko wa ka ka ko ma wo mama. Ko ma so go kon fun mama yan. So ti yin ko ma se normal normal fun mama se o ton gba mi wa ti o da kan ti o fi o si sport be o mo ko to wa niwe se mo pe silence is golden be o ma yo ku ju ko ke so lo so ko te ma ti so ro mo ti mo ko to wa ninu ni be ki ma ki le di ye da ke ko re ke mama yen dada ko ko ma wo mama yen bayi o me ka ro ma se ma jo mo ma jo o le ti su won to ti mama yen ba ti da gbe ni ba ni ha ma bi o lo si ore nko ko so fun oko e pe ba mi so fun mama bo se nlo yen o ibi ti de wo fun won ko ma gba be lo ri ta airport ibi ti de wo mama so ti ye yin o ko ma le mama mama ku ara lo mi ko po wa o keru ara lo ba ti ara ba ni mama tori mama ti accept ya wo keji ye to mo yan ba nse nko buruku ke ba ka fun pe mi se nko to nse ti wa ni o ba lo si be lo ba won toju omo oko ni ni o toxic what ma pe orun sun lohun nibi lohun nibi lohun ko ma se yoyo ko ma feel so between the two women so yes ya ka ko ni awo ki awo ti be wa po bo se ko re ke mama ko ko ma wo mama mama ku ara mama lara ma ni pe omo ti o toro yi je kin ko e ru ni ki tete ma sa lo tori mi ko to wa ninu be yi eseun but ko so ko oko e categorically pe ti mama ba se le dagbere pa wo o bi ko mama ko sleep overnight then mama wa ni coffee come and dad awon ni mo eseun ma God bless you my darling sister so that's how it is eseun ma yes ma hello e je ba kan number yes okay get on kan bere number hello ma o e kro le ma e ma ko joro yes ma ejo ta lo soro lati bulletin pe ma ejo Adeola le nto soro o lati bo ni lati London. Yes ma. E ba wa da. Ejo okunrin ni eni. E ma binu sa o, emi na ti wo pe den po won okunrin mu ngbo yi. Eke ya mi. Yes, e ba wa da si sa. Ko ti ni owo ya yen. Owo ya ko ni wahala wa. Owo omo ni. Owo oko. Owo oko lo wa. Owo oko okunrin ni ni. Ko mo tuto ko rin le pa. So o ti dawo to ba le iya lo to ba dojo waju nko to ba dojo waju nko iko si bo ti ya fe se nda ti ya pe omo e ti iya pe omo e pe omo pe iya yi pe ohun ti lo daran bi kan o si mo ti ya le ki yi wi pe ko gba omo ti biyan na ko lo si be ni o le iya n wo tem ti o ma ni tem dara ti pe omo obinrin kalẹ pe baba e ma se le bo erin te ya wa ogun wa awon agbagba bo ya kan ti a ti foko to ni foko oro niyan ki o to bi pe omo ri iyawo ri gbogbo message yen ta ko ye ko baja oko e lo ye ko baja to ba ti boko eja iwo ba ye ko boko eja o ma boko eja to jo ju to ti kini oko beta olo ma popo lo meji mama ono meji komo la ponu mi o e ari bi afi nderu bo loro ni beni sa e seun sa
ti ni suru ni yes sir ko pe ko ni suru gidi iya pe ko ba ja o ya ko fa ya mola ni ti ni lo fa ya mola ni ti ti o to se go ya go lo ma so o ya ko ti ni ke de to ba ti ya ti ta ni ti Et si tu vas dans le coup, Babo, God bless you. Tu vas te voir du. So, tu vas te mettre sur le coup. Et tu vas te faire des bagues. Et tu vas te faire des bagues. Et tu vas God bless you, sir. God bless you. Yes, sir. Hello? Hello? To cut. So, I want to be a number. She need time there. One be a number. I want to be a number. It's okay. Okay. 4 3 6 8 Hello. Eba, why you follow inside the edge? Hello, I call him. Eba, why you follow me inside the dad? Follow me because you want me. You follow me inside the dad. Boy, you dad. Hello, I call him. I call him. You follow me inside the follow me. Can't you follow me? Hello, I call him. Hello, she ain't bomb me. Ekalema. Ejo ta lo so. Ade lo so ro lati Austria. Ta lo so ro. Ade lo so ro lati Austria. Ade lati Austria. Ba wa da se to, ibawo ni my dear, shalafia. A ti pa ma, ku jo meta ma. Ijo kan pelu, ba mi da se to yo se gan. Seri gbogbo awon oro yi. Awon iya oko, iya oko ye fort wa lowo e. Only got more for my serious as the little age I am now. So see you, ma. See, Wow, I want to my phone. I put the phone on your bust out. But the report is in Kojé. Long way later, be more soon. Only I know she is power. She is a phone. No, she be controlled. I put on the button low. I want you to call me when I get alone. You call me when I call on you. But she might sit at home. First, now I know home because oh no, me more could be take more money. She really wants my mother. Kalamu kakrita. But if they say yes, it's pop up, definitely. I'm not money, because you got a relation. You got a lot of fear when you look at Bossita. First, you are lower your call, first, you are lower. The only thing is, my advice is, you are saying, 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 Your advice to me is for seeing you. Because you are a silly. Because you are a silly. You are a silly. You are a silly. Oh, shame. Oh, shame, dear. God bless you. Amen. Hey, but I'll call you. I'll call you. I'll call you. I'll call you. 074-175-91830. And it's a human. That is okay. Let's go. And don't forget to call you. What is the probability that the second wife wouldn't have another child for the guy? Elizabeth Shadeko. 1-3-0-1. Hello? Eba, why you follow me? Sa le beshe kwe wole e jo. 1-3-0. Hello? Hello? Ekura le anche ayo. Ekura le ma o. Yes, my daughter long pay lati boni. Yen kan uruko me, lati Birmingham. Lati Birmingham, auntie ni ka lati Birmingham. She, you call ni yawo tan mi socha o. Hello, Oje. O ko ti tete ma dori mi. Contribution. Eh, ori mi o. Lati ero pa won ara Coventry ati Luton ati Birmingham ni. What is that? I'm sorry, you're in contact with me. That's what I'm saying. And if you're really, yeah, what do I want? If I'm in ham, I'm going to talk or something. Nigga, go bad, yes. Oh, but then you're a man more anything, boy, you're saying, yeah, what can't you become? Oh, my mom. Then secondly, I'm saying about what I don't belong to my uncle Jack. You know, if I keep young, yes, you don't know about me, yeah, I pay. Oh, we should come by you.
awon ile yoruba ta ti wa obi oya o le gbo obi wa won o le gbo pe omo won bi mo si bi kankan wa so pa won ni gba tori pe yan kan bi mo yan kan ti seyan kan tele won ye o le se be ati pe aye ode oni gan okunrin melo lo wa ti obirin meji obi mo fun abi meta gan abi ju be lo elomi a wa nu le pelo ko e won ro pa won se me and my husband ṣugbọn te ba wo dada wa ti faya wo jo pamọ si bi kan o ti le gan ni mo abi aka ti kan ti e to aka ton ti faya wo sinu le ton ti faya wo ti won gan wa ti pi mo jo wa ko fe imi go ni mo wa fe won ti pi ni won ko nse popo ya won ko bi won sita wa fe won dada to je pe won mama fe ra won bi oko ati yawo mi a kan bi pe oko mi lo sise bi kan na ni ti o mo po nile mi orisirisi e lo nsele so ti won yen ba wo dada won ni da ti blame ya oko ko si nkan ti ya yen le se so kan fi ya le oju ya yen le yen kan ma fa mora because at the end of the day ton ba push ya yen away ya yen a lo si the other woman now o ma lo be that is the only choice ti ya yen ni people shan temi ni yen ma e se o ma god bless you e se gan ma yes e se ma what is the okay mutika yen. Don't blame just mama. Your husband also contributed in the whole conspiracy. It's only remorse. Tony Fakos Atunda Olu. 1-3-0-1-6. Hello. 4-2. Yani alo. Eba wa yi volume ta ba tin pe wole e try lati ma ba wa yi volume ni sale. A je bo kan mo ma echo ni ani gbo yin dada. O ti cut o de lekeji ti eni e ma ko to ma cut. Hello. Hello, e kro le ma. E jo ta lo nsoro lati boni. Nka lo nsoro lati London. Ki lo ruko yin le kan si? Nka Yinka. Lati London, Yinka lati London. E ba wa da si mo. Eh, nko te ma so ni pe seri ki uma yen fi ya yen sile. Okay. Seri e bi ti ma da ya ni pe igba ti ya gboro yen, so pe ya da da ni. O ye ko compulsory fomo e pe o lati so fun yawo e. Mhm. Ko je omo e ba wa agree lati so fun yawo e ko ye ki ya lo be. Okay. Ti e ba te ma ki obirin e pe ko e wo omo bi ko omo omo e ko to fe se si o ti bimo o ti bimo fomo e. O de le ki omo omo e ni. Mhm. O ki ko e wo ma latori phone. Mhm. O de si le be. Mhm. E bi te mi da ya yen niyan. Ma yen gan ni 40 wa lowo e. Mhm. O ba ti le mu pe o ya ni se lodo yawo e o ti daran ko je ka jo something ko yanju. Mhm. O ya ki ya yen ti lo ko ma de ti le se be. Mi ti mo ti blame ya yen ni. E seun sister mi. God bless you ma. Anti Yinka. O fi asile ko ti mo fe se o ti bi mo fun won na re di omo meyeji. Ko le ko ruko so name yen kuro. Ba de le ya jade nsin oro ni nkan ni to ba dola. Mhm. Iya fun ara e to ba ni tiju to ba ni je pepe lagba tori e pe no fe lo ma keru e bota to ba ya. Mhm. E seun ma. Thank you. Wa le ya jade ko ni suru. Olorun aye kon jere awon omo. Ami o. Ami Olorun o se. Yes ma. Olorun ran won lowo. Ami. E se. Bye ma. Hello. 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 Hello ma. Hello. Hello se n gbo wa. I'm trying to get straight to the point. Ben, it's straight to the point, ni. Oh. Eba, wa yi volume yi si sale, jo. Volume device te fin wo mi nye, eba, wa yi si sale, pata pata. Hello? Okay. Yes, ma, eka le ma. Oh, tell you, don't say, that's America. Ki lo ruko yin le kan si? Money in-laws, money daughter-in-laws. Hmm. Nkan ti ya yen se is very wrong. Hmm. O ye ko pe nipa ko mo e ti so fun to mo e so fun bi pe ohun ni omo sita ade yan kan lo yin fun o ye ko so fun mo bi pe look e emi o se yaya mo ma so fun yawo e je ka wa mete ta ka ji jo discuss be to ba de so pe ohun o gba to ba no ohun o gba bi pe kon ji jo discuss e mo ma gbe bag ma kuro nile won ni mi o ni duro sibe nkan to ye ki ya yen se ni so o bi girl yen to ba binu pe ohun fe de kuro ni de kodi won ko de se fun mo are ko de je anybody se fun mo to ohun fun re bi be
so ti ye yin nkan ti mo ni so niyan so mo yen ba binu to ba mo ni pe o ni pa gbe ko ni lati se eye service ko ni lati pretend let us send the woman away ko de ko wa ko en ti o ni yo is not until you fall that you ko ti omo e won atoko e whatever it is, so what you call Loshenita, so Loshenita, go and deal with Loshenita, but she must let the woman leave. Yes, ma. Thank you, ma. Thank you, ma. God bless you, ma. Hey, jo, and sister, mi tope wole ni si, fon te en kwesi, en kolo ni ema kwesi yo. Eye ki fun yi ni nomba ke, te ba ni nomba nye, is 074-175-91830. 074-175-91830. 30 e seun te ba wa lori e pe mo e wa lori eto na mo ti kiyin koja lekan so e pe si number ti mo se pe fun yin nisin e ma binu pe mo call te wrong phone le pe si okay mo re ni ka ade lo soyi obaze the lady should phone the second wife in Birmingham to ascertain what the man told her. She should also phone her to introduce herself. How is you sure the man is not sneaking behind her back to Birmingham? Okay. Eh, she won pe mo so pe won cut long story short le kan. Gbogbo nkan ton so gbo se mo. Mo ni to ba ni ka ma ko gbogbo bo se so sile. Ile gan ma o ma show ma mo ani kuro lenu e. Gbogbo iyen lo ti sele. Woman ti Birmingham yen gan ti gbo won ti mo ija won ti ja pastor ti da si gbogbo ti da si so ti ye yin so a kan cut e short ni so e seun gan ni e ja ka gbe call yi. Hello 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 e kale ma ijo ta lo so lati bulletin pe wa. Hello hello a gbo yin ta lo soro lati bulletin pe. Hello a gbo yin. Ele kale. E kale ma. Se n gbo. Ele kale. E kale yi volume yi sale. Hello. Hello, she anti ayo ni. Anti ayo ni ejo ta lo soro lati bo ni. Ah, Queen T lo pe. Ehn, se wa okay. I've been following the whole program and the whole contribution. Okay. Can you pay woman yen ko pick the phone? This secret will still be hidden from her. So it's not like these people, like the mama and the son, it's not like they're ready to let this woman know anything. But it was God that let that reveal the secret to the woman. Actually, koko ni won tun ko obirin yi. And maybe the reason that this was revealed to her is to save her life. How would you say my one in a little mafia not so real? You understand what I mean? You don't want your cobay and watch. You know your key, I hope that the key, I was the one in Birmingham, Colomua, who am about to Jomo. Because, kill me point. Nimbat one, but what was on Jomo to one or tell us a pay issue and the colors of wearing your big woman. Omo e lo lo daran ni ma so mo e daran won se pe yawo to wa ni le ko so mo pe omo ti se bayi bayi o ko de jo ko sha ni ni kon so fun ye pe ko lo po omo e patapata so pe o ti se na ni o le binu ose ko abo te meji but they hid it from her. The woman picked the phone up and saw the pictures in it. So that is it is unacceptable. It is not right. Ko bi ni e ki ya ye na si ro se to ba je po omo e lo binu ti ro e sele si e seun sister mi. God bless you. Yes, ma'am. Last call. Lama gbe. Time ti lo. Hello? Hello? Hello. Hello ma e kale ma ejo ta lo so lati bulletin pe wa. E kale o. E kale ma. E kale ma. Bola lo nko mi mo se lati Birmingham. Anti Bola lati Birmingham o ejo o. Se mi en se lati Birmingham le ko mi. Oya pa ni mo so fun won se ri to ma di omo da omo laye oko omo wa se ri e awon omo to mo oko omo wa se ri e se ri nkan ta ba le ja laye ko sele si wa ka ma ti gbogbo la keju wa. Ele se nkan mi se yo an gbo yin dada se ri ni e to ku lati Birmingham yen e to ku lati Birmingham yen.
en to pe lati benyam lati benyam ni to ba ni igba opo awon mi wa se ru e ru a se le ta won na sala wo bi ni kon lendo yi ni UK yi ko buruku la man se ko buruku ta di gba la man se why to ma bo to line ko ma di ru advice buruku yen ti pe okunrin kon fe yawo meta Mo so pe last call ta ma gbe niyan be unfortunately ah ni le pari call yen because me understand ko tan tin try lati so me really understand because eni kan ti ko pe lati Birmingham lekan ta won give advice ti won ti another person anybody to ba pe wole if you want to give your advice please do it without insulting another person lori eto ya kin fe insult e ma binu e ma te ba pe wole e consult yin nkan teyan mi ba so ti o ba bayin lara mu ko matter onikaluku you were all entitled to our own opinion ti en to ba give opinion te eyin na le wa lati ko ye dandan ko ye pe a gbodo ri story the same way so ti eyin so e jo e ma buyan lori eto ten to ba pe wole to ba fe buyan abo fe insult I will have to cut the phone ko pe boya mu wa rude it's not just allowed on this platform e ma binu to a ma pa oju opo nisin so ani le gba call mo tori a rojo mu so lokun ojo tin rebi ana e ti su eyin temi lori eto yi e seun gan ni o to a kan ma give advice die awon ta ma advice loni ni awon oko awon okunrin kosi nkan ti kosi nkan te wa kakiri Fọlọ́n ba iru anti nsin yi won ni awon trust oko awon ki obirin to le so pe awon trust e won ti ri pe e ri pe inu le yen inu le toto ni e pe inu le se po tin se gbon mi si e oko ti lo loni o ti se nkan lana o ti ko ni won ni so wi pe awon trust oko awon so eni to ba so pe ohun trust oko ohun ti run ko be yen wa tun lo sele awon ore to gbo awon obirin mi to gbo nipa e bawo na se fe trust okunrin e ma gbo pe okunrin ejo ni won se trust be kedere ko se gbogbo okunrin be igba ta won okunrin kan ba ti se awon na lo ma je pe won ni eyan kan lo foju ni ibi kan to ni gbogbo awon ara to wa awon mi fe poruko ilu yen ko wa di pe won le wa kuro lori eto e so ti yeyin be yen so eyan okunrin wa ijo to lo ba fun yin ni yawo ti to munu yin dun ninu le yin lojojumo ko si marriage to je bed of roses ko si marriage to n dun nkan lo titi lo gborongona ti o ti pe boya o tun ma ni kini die ma ni argument e ma je ma pari e so ti yeyin olorun ba e ka rogun esu ti o ba ti si pe boya ati fi ti o ba wo mo ejo pura yin joko te ba fe te pe onikaluku fe lo ni ilu e bi pe ka ni iyawo sile ke won ma be kakiri ke ma gbe kini yin kakiri ko da e ti e wo ti awon omo to wa nle e ti e wo ti aisan ti o gbogun to wa nta so ti yeyin eyan okunrin mo ro yin ni mo ro gbogbo okunrin to wa lori platform yi e jowo to ba ni pe communication ninu marriage o matter communication ti o ba ni nkan to nfa kini ni e ma pera yin e bara yin soro ko poju to ba tun se e tun pera yin e bara yin soro se yeyin awon okunrin mi ko te pe boya tori pe nkan sele nu le won kan won okunrin mi won kan kan le loju kokoro awon loju ko mu o lo won kankan le loju kokoro obirin kan o te won lohun iyawo ile won o le ba te won lohun kon fori se kon forun se so ti yeyin e jowo obirin na won lo obirin lo ta obirin awon obirin na to ba ti ri okunrin to ti je to ti wowo e to ti loruka sowo bi o ti e loruka to ti ni clue pe is a married man let him off let him go ko si kankan to fe se fun o le gboko loko to ba gboko loko eyan mi atun gba lowo e that is just it law of karma ni bo gboko loko ko le be kale to ba rokunrin to ti divorce to te tun so fe pe on divorce where's your divorce certificate be sure wi pe lo to lo divorce ko to fe o kan le be ko so pe o ku so fin pe ohun niyawo mu de ti gba pe ko gbogbo okunrin lo ma paro to ba wa nkan tan wa lawon o niyawo to pe kankan so fin pe emi niyawo mi nkan bye yawo mi emi ati ti ja kini kan ki wo na ma ri ari daju bibeli ni wa di ohun gbogbo daju ko si di ele to se ododo mu wa di daju be very sure wi pe lo to ni nkan ti mo n lo yi bayi ni be se ri
obirin mi ko kan ti e ni fe wo o ngan fe gboko tele ki lo kan ah o ba te ni ba te ni yawo sin to ti lo ko hun oni ko ni niyan ile to ba so fun mi ni ma gbagbo tori wo gan ti ready lati gboko ko da e je ka ran ti pe abimo obirin o oni olorun owu ni mi to n gba esan baba lara omo lati ran diran de ran diran ni so ti je ko se baba nikan o atesan baba atesan iya a gba lara omo eran ti pe awa na bimo bo ti e bimo obirin gan o bi okunrin nkan to ba se omo e ma ka ko si to ba fi ya je ni eleni to pa lekun ni ninu ile oko e omo e na olomo ye ko mo wa sun fun ale so e jo aro wa ni I won pe I don't usually do this but awon eyan so wi pe okay ki ma kan ma ege pe mi loro lenu lati so be mo kan gbare pe nkan ti eto yi base lo ni pe ka so story ka gba yan niyanju but ele ta so yi na iyanju ni a jo ngbara wa niyanju ni so eni to ba taba e ma binu e foriji mi omode mi mi sugbon o to oro ko ni keyan ma so ohun e seun gan ni eyin temi ati mo ma pade gbogbo eyin te wo mi pata lale yi e ba mi share video yi eni to ba ti share e ba mi share te share button e ba mi share oju te fin wo mi koni fo eti te fin gbo mi koni di lagba lowo eledumare binu wa se ndun lori eto yi banuje oni wole ori kankan ninu wa lagba lowo olorun se ri osu yi to atunmu yi ta lo lo yi a ma pare laye atala fi awon ni fi wa pale osu yi mo lagba olorun odun yi ti dasi mejo ti koja lo o ti tun koja idaji lo ni oruko jesu se ri ngba todun yi ba ma pari ba jo ma pari e ni won oni fi wa tilekun odun yi lagba olorun a ni foju sunkun a de ni faragba we oko oni ku mo aya lori aya oni ku mo ko lori omo oni ku mo wa lowo lagba lowo eledumare lagba oko gboko gboko ko ni gboko mo wa lowo gbaya gbaya dere ko ni gba mo wa lowo ile wa oni dawo eni ti o loko oko rere oko ti e ko se oko loko o oko ti e lolorun ma fun eni to de n wa ya ari aya rere eni to n wa se ari se to wa we igbelu lagba lowo eledumare oba to silekun ojo oni a silekun anu a si fun a de ri we igbelu oluwa si we ran ti kokan gbogbo wa lagba lowo eledumare a o tun pade lori eto ni ojo Thursday to nbo lago mefa bakan na ni UK time a ma pade a de ma wa pelu story to ladun to larinrin true life story ni awo pa lori eto yi o true life story e seun gan ni eyin eyan wa gbogbo yin pata I love you all a tun ma pade ni Thursday to nbo till then bye love you